ọkùnrin lé, ẹ káàsán obìnrin lé, ẹ káàsán àgbà lé, ẹ káàsán ọmọdé lé, ẹ káàsán oyún inú, ẹ káàsán àṣẹ́ẹ̀dí, ẹ káàsán gbogbo ẹ̀yin ìyàwó lé. Ó yẹ já. Wọ́n ní dádì ṣẹ̀ṣẹ̀ land láti Philadelphia. Yes o. Wọ́n ní mọ́mì wọ́n ní àwọn ṣẹ̀ land láti Philadelphia. Yes o. Wọ́n wá lẹ́ni tó kàwé tó kéré jù ní ìdílé Ibrahim wọ́n ní PhD lónìí. Yes o. Nítorí ẹ̀ wọ́n ní ká gbé wọn lédè òyìnbó. Ó yẹ jẹ́ ká náwó wá síwájú. Ẹ ní bọ̀ wọ́n lọ́wọ́. Even tí mọ́mì àti dádì bá stretch ọwọ́ wọn ẹ má bọ̀ wọ́n lọ́wọ́. So ẹ jẹ́ àkọ̀ntẹ́ǹkẹ̀. Let it be short. Can you good afternoon, sir? Good afternoon, sir. Good afternoon, ma. Good afternoon, ma. Good afternoon, family and friends. Good afternoon, family and friends. Good afternoon, well wishers. Good afternoon, well wishers. Ẹ bá mi kọjú sí sister mi tó beautiful yìí. Kẹ́ wá ní good afternoon, Alaga Satan. Èmi kò mọ̀ mi kò.
Abíọ́dún Ayọ̀dèjì láti Ìdànrè àti ìdílé Ọládélé láti Ìbàdàn tí màámi ti pàṣẹ wọn wá Mrs. Deborah Fúnmiláyọ̀ Ayọ̀dèjì. Ọmọ wa Michael Olúṣẹ́gun tá a kọ́ tó gbẹ̀kọ́ òun máa ní olè sùn ní olè wò nítorí ọmọ tìyín tẹ́ ẹ̀kọ́ tó gbẹ̀kọ́ Adesewa Olúwatóbilọ́ba ọmọ Buraimọ̀ ọmọ wa ṣàgbésúnmọ́ Adesewa tìyín tẹ́ ẹ̀kọ́ tó gbẹ̀kọ́ ó kọ́ lórin fún oníṣòrí irú ọmọ tí mo fẹ́ gangan ó bẹ lára rẹ̀ bèbí gbórúkọ mi sórí kó bá ẹlẹ́wà mo ó ní mo fẹ́ bá ẹ darúgbó mo fẹ́ bá ẹ dalẹ̀ ó ní mo fẹ́ máa jírí lójoojúmọ́ ayé mi. Ìgbà tó máa ń kọ lórin fún ọmọ yín bẹ́ẹ̀ ọmọ yín tẹ ẹ̀kọ́ tó gbẹ̀kọ́ ó dá lóhùn ó ní tó bá mọ̀ wípé ó rẹ́dì láti fẹ́ mi lóòótọ́ sórí I know to kẹ́lẹ́kẹ́lẹ́ love kẹ́lẹ́kẹ́lẹ́ love. Iṣẹ́ ọmọ ti yá. tiwa àbí o bẹ̀bẹ̀ fẹ́. Mo bẹ̀bẹ̀ fẹ́. Èmi ò rí tó ẹ̀pá rárá kí ló ṣẹlẹ̀ gangan bẹ́ẹ̀ bá
Adesewa surely makes a beautiful bride. Adumadon, ẹ̀yin fún jọ̀wọ́, arẹwà obìnrin. Ẹ wo bó ṣe rọra ń jó, ó ń mújó yẹn lẹ́sẹẹsẹ. With the support of our darling friends, of course. Níbí báyìí orin DJ ló ń jó sí. Ó ní kí DJ kọ́kọ́ fi vibes yẹn gbóhùn wọlé ná, kó tó wá di wípé kí ni alága náà máa wá kọ orin fún ìyàwó dùn lọ sí igi ojàre. Adesewa so beautiful. Ẹ wo ọmọ látòkè délẹ̀, ọmọ dára tán. Asọ̀sọ́wọ́ asọ̀sọ́mọ, asọ̀sọ́láfíà ohun àìkúbalẹ̀ ọ̀rọ̀, kò ní wewé kò ní wewé kò tó dọ̀lọ́mọ láyé, lórúkọ Jésù ìfẹ́ òun àti Michael Àjàlẹ́, Jésù Olúwa wa, àmín. Dáyẹ̀ bá mi mú bẹ́ẹ̀lì yẹn níbi tó tẹ́ wà yẹn. Bẹ́ẹ̀ wọ́n lẹ̀ yín náà mú bẹ́ẹ̀lì yẹn níbi tẹ́ wà. Ó yẹ ṣí ojú Adéṣẹwà ní orúkọ Ọlọ́run ti bàbá náà ní o.